Hallelujah. Praise the Lord. Hallelujah. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Sálàwà tún gbéga o, bí kò ṣe Bàbá lókè. Sálàwà tún fi gbogbo ọpẹ́ wa fún. Pátápátá Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ olúwa àwọn olúwa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba tó ní ẹ̀mí inú wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba tó pa wá mọ́ nínú ewu gbogbo. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní òwúrọ̀ yìí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa sùn ní àná, tó tún jí wa sí ayé ní òwúrọ̀ yìí pẹ́pẹ́pẹ́. Ẹ jẹ́ ká jẹ́ ọmọ tí ó mọ̀ọ́re. Ẹ jẹ́ ká mú ẹ̀mí oore wá, ká fi ẹ̀mí ọpẹ́ hàn ní òwúrọ̀ yìí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ lájọ sùn ní ọ̀nà, a ò fi yọ̀ wọ́n. Púpọ̀ nínú wọn ò jí sáyé. Ọ̀pọ̀ ló jẹ́ pé ó láǹdì sí emergency room. Ẹ dúpẹ́, kì í ṣe mímọ̀ ṣe wa màní tó tún mú wa rí ọjọ́ ìní ọjọ́ ológo láti wá fi ọpẹ́ fún, láti wá yìn, láti wá jó, láti wá yọ̀, láti dá gbogbo nǹkan padà. Ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá olúwa, kò sẹ́ni tí ó dàbí rẹ̀. Ẹ̀yin ni Ọlọ́run bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run àbámárìdì. A dúpẹ́ olúwa, kìnìún ẹ̀yà júbà. Ẹ ṣé, ẹ ṣé, a yìn ọ́ lógo, a fìyìn fún ọ, a fọpẹ́ fún ẹ. O ṣé olúwa, o ṣé olúwa, o ṣé olúwa, o ṣé olúwa, torí ẹ tún mú wa pàdé níbí ní ayọ̀ pẹ̀lú àlàáfíà. Ọlọ́run àyàn, ò jẹ́ kẹ́nikẹ́ni kó dòkú, ò jẹ́ dojú kú, ò jẹ́ àwà ní ìdúgbòlẹ̀ àìsàn. Ọlọ́run àwà ní ológo. O ṣé olúwa, ẹ ṣé olúwa, ẹ ṣé olúwa, ẹ ṣé, ẹ ṣé, nítorí bí kò ṣe tí ẹ̀yin kò lè sí àwa. Ẹ̀yin ni o, ẹ̀yin lẹ jẹ́ ká wà, ẹ̀yin lẹ dá wa sí, ẹ̀yin lẹ wà pamọ́, ẹ̀yin lẹ jẹ́ kí ọ̀tá ọ̀fà ọ̀tá kó bà wá. Gbogbo ogun àpẹta, ogun àpẹta, ogun àpẹta lójú oorun, lójú ayé, lójú àlá. Ọlọ́run ẹ̀yin lẹ ṣe fún wa, ẹ̀yin lẹ ṣe ogun rírí, ẹ̀yin lẹ ṣe ìdáhùn rí. A máa dúpẹ́, a máa yìn yín lógo, a máa gbé yín ga. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Bí a ní ẹgbẹ̀rún ahọ́n ní òwúrọ̀ yìí kò tó láti fi yìn yín. Àfi kí a máa dúpẹ́ ṣá, àfi kí a máa dúpẹ́. Kí ni a ní tá a lè fi dá padà bí kò ṣe pé ká máa gbé yín ga, kí ò ṣe ká máa yìn yín lógo. Ẹ ṣé olúwa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àwọn ọpẹ́ wa, ẹ wá tẹ́wọ́, ẹ wá gba ọpẹ́ wa, ẹ wá tẹ́wọ́, ẹ wá gba ìyìn wa. Ẹ ṣé olúwa, ẹ ṣé o, àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Jésù Kristi olúwa wa. Ẹ jẹ́ ká tún mú ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba àwọn ọba, nítorí pé láti ìjẹjọ tá ti lọ, ohun gbogbo tá a ṣe níjọ́ Sunday tó kọjá, Ọlọ́run gbogbo, Ọlọ́run bá wa lọ́wọ́ sí, ó bá wa bẹ̀rẹ̀, ó bá wa parí ẹ̀. Àrògùn àbámọ̀ ìpè ká má ṣe. Èṣù gbógun ṣùgbọ́n olúwa tẹ̀rẹ̀ èṣù gbà. Àdúpẹ́ wípé ọ̀tá ò yàn wá pé kí ni wọ́n tilẹ̀ ń ṣe. Ọlọ́run ló bá wa ṣe. Bí kò bá sí Ọlọ́run kò lè ṣeé ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run ní èyí tó ti ṣe, lẹ́yìn tó tún ṣe lọ́wọ́lọ́wọ́ ní àwùrọ̀ yìí, lẹ́yìn tí ó tún bẹ̀rẹ̀ sí máa ṣe lọ nínú ayé wa. Ẹ jẹ́ ká tún gbé òun ọpẹ́ sókè lẹ́ẹ̀kan sí àdúrà.
lè tẹ̀ ṣe tó kọjá nítorí gbogbo wa ẹ jẹ́ kó tó wà pé ẹ jẹ́ kẹsẹ̀ wà ṣe àdúpẹ́ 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 Jésù Kristi Olúwa wa. Ìwé orin Dáfídì orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkẹrin sọ pé nítòótọ́ bí mo tilẹ̀ rìn láàrin àforífojì òjijì ikú èmi kì yóò bẹ̀rù nìkan nítorí ìwọ wà pẹ̀lú mi ọ̀kọ̀ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Bẹ́ẹ̀ ni ó sọ pé bí a ti rìn láàrin àforífojì òjijì ikú òun yóò wà pẹ̀lú wa. Ìdí tá ó tún ṣe lọ dúpẹ́ nìyẹn. Ẹ mọ gbogbo àforífojì ikú tí Olúwa ti mú wa kọjá. Ẹ mọ gbogbo ewu ní ojoojúmọ́ tí à ń là kọjá. Tá a bá gbàgbọ́ mí kọjá táwọn lè jẹ́ bá ṣe kọjá tán báyìí ní accident máa ṣẹlẹ̀ ẹ̀mí lè bọ́ ń bẹ̀. Ẹlòmíì wá ní arílànà àmàtúrí mọ́ ẹ̀rí pé Ọlọ́run ló mú wa kọjá gbogbo ìwọ̀n. Ọlọ́run ló ń ṣe gbogbo àwọn ogun yẹn fún wa kì í ṣe pé mímọ̀ ṣe tàbí agbára wa ni. Ó yẹ ká fi ẹ̀mí oore hàn. Ó yẹ ká jẹ́ ọmọ tó mọ̀ọ́re. Ó yẹ ká jẹ́ kí Ọlọ́run rí i pé àmọ̀rírì ẹ̀ nínú ayé wa nítorí apá ńlá tó ń ṣẹ́gun ayé wa ni. Ẹ jẹ́ ká tún gbóhùn ọ̀kan pé sókè lẹ́ẹ̀kan sí. Kò sí irú ọpẹ́ tá a dún fún Ọlọ́run tó pọ̀ jù ní òwúrọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní kò ló lájọ wọnú ọdún yìí ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n sí mọ́ ní òwúrọ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ bàbá Ọlọ́run ṣe àgbẹ̀ ọ̀gá àfihàn fún ẹ o ṣe o nínú gbogbo ẹ̀rọ tó ń la kọjá Ọlọ́run ìwọ ni o kò sẹ́lòmí àfọ̀pọ̀ lọ́rùn ní gbogbo ọ̀nà la fi mọ pé wá fún yín ní gbogbo ọ̀nà àmọ́rírì yín apá ńlá tó ń ṣẹ́gun fún wa apá ńlá tó ń jagun ayé wa tó ń mú wa wá gbogbo ogun ayé já Ọlọ́run ọ̀nà ṣe àwọn máa di ẹ̀ ṣe ẹlẹ́rù mi yẹn ṣe bá alẹ́gbẹ̀rún àwọn ní òwúrọ̀ ìkòtó láti fàyàn àti ká máa dúpẹ́ ṣá lórí ọmọ ẹ̀dúpẹ́ lórí àwọn ọkọ ẹ jẹ́ ká dúpẹ́ lórí bàbá wa tó ń kó tójú olùṣọ́ àgùntàn ẹ jẹ́ ká dúpẹ́ lórí ìgbé ayé wọn torí pé wọn wà ní dùbúlẹ̀ àìsàn nítorí pé àmà bẹ̀bẹ̀ pé Ọlọ́run jọba wa fún wọn lálàáfíà kan lè wá Ọlọ́run fún wọn ní ẹ̀mí ó fún wọn ní okun ó fún wọn ní agbára ó gbé agbára wọ̀ wọ́n bó ṣe ń ṣe lolúwa bá wa ṣe bó ṣe ń dì lolúwa bá wọn dì bó ṣe ń tú lolúwa bá wọn tú ẹ jẹ́ ká fi ohun ọpẹ́ hàn nínú ìjọ yìí a ò sìnkú Olúwa ó máa ṣe àwọn bàbá wa nínú Olúwa wọ́n ń dàgbà nínú ọgbọ́n àti òye Olúwa fún wọn lálàáfíà rí wọn inú wọn dùn àwa náà tajú obìnrin nínú ìjọ yìí wọn ò fojú sunkún kankan nínú wa aláboyún ń kọ́ wọn bí wẹ́rẹ́ Ọlọ́run àwọn ọmọ kékeré gbogbo àwọn ọmọ ìwé nínú ìjọ yìí ẹ jẹ́ kí agbẹ́ni kankan sí nínú ọdún yìí Ọlọ́run ẹ ti fi kún wa ẹ ti ṣèyanu ẹ ti fọdún kọ́kún wa gbogbo ohun ayọ̀ à ń ṣe celebration upon celebration ni Ọlọ́run a dúpẹ́ àmà yín lógo àmà mọ́ọ́rẹ́ o àmọ́ rírì yín agbẹ́ yín ga o àfìyìn fún ọ o àfọpẹ́ fún ẹ o àmọ́pẹ́ wá ẹ wá gbọ́ ọpẹ́ wa ẹ wá gba ìyìn wa ẹ tẹ́wọ́ gbọ́ pẹ́ gbogbo èyí tá a ti tọrọ èyí tá a ti bẹ̀rẹ̀ èyí tá a ti mú wá lónìí ní òní ọpẹ́ ní orúkọ Jésù ní ọjọ́ ológo yìí ẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ẹ ṣé Olúwa àdúpẹ́ Elédùmarè torí pé a ti dúpẹ́ ní ọwọ́ yín ẹ gbọ́ àdúrà Jésù Kristi Olúwa àti olùgbàlà wa ẹ jẹ́ ká tẹrí ọkàn wa bá ní òwúrọ̀ torí pé tí a bá sọ pé a ò dá ẹ̀ṣẹ̀ irọ́ la fi èyí pa ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa èmi kò pé ṣùgbọ́n orí ọ̀fẹ́ ni mo rí gbà àánú Olúwa ni gbogbo wa ń jẹ ẹ jẹ́ ká tọrọ pé gbogbo èyí tó ti ṣe ẹ̀ṣẹ̀ tí a ti dá èyí tá a mọ̀ ní èyí tá a ò mọ̀ ní èyí tá a fojú dá ní tá a fọkàn dá ní èyí tá a kí ọwọ́ bọ̀ ní ibi tá a rìn sí tí ò yẹ ká rìn sí ohun tá a sọ tí kò yẹ ká sọ ohun tá a ṣe tí kò yẹ ká ṣe ẹ jẹ́ ká tọrọ fún ìdáríjì ní òwúrọ̀ yìí pé gbogbo ohun tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà wa ní òwúrọ̀ yìí tó lè dènà gbogbo ìbùkún àti oore tí Olúwa fẹ́ gbélé wa lọ́wọ́ ní òwúrọ̀ ẹ jẹ́ ká tọrọ fún ìdáríjì kí Olúwa kó dáríjì wa àdúrà.
wọ́n nìkan ni mo ṣe búburú sí tí mo sì ṣẹ̀ sí, wọ́n nìkan ni mo ṣẹ̀ sí tí mo sì ṣe búburú níwájú rẹ̀. Kí a lè dá ọlá nígbà tí wọ́n wá sọ kí àwa kí ó lè mọ̀ nígbà tí ìbá ń ṣe ìdájọ́. Ẹ jẹ́ ká sọ fún Olúwa pé kó dáríjì wá, kó dáríjì wá, kó dáríjì wá, dá ìyà tuntun sínú wa. Create a new heart in me and renew my right spirit. Ẹ jẹ́ kí Olúwa kó dáríjì wá, kó fọ̀ wá mọ́ ara àti ọkàn, kí Olúwa kó fọ̀ mọ́ ní òwúrọ̀ yìí gbogbo ohun tá a ti ṣe tó lè dènà àdúrà, tó lè dènà oore, tó lè dènà bùkún ọjọ́ èní. Kí Ọlọ́run kó ṣíjú àánú ẹ̀ wò wá torí ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, ẹlẹ́ṣẹ̀ ní wá. Kí Ọlọ́run kó fọ̀ wá mọ́, kí Ọlọ́run tó yọ kó yà wá sí mímọ́, kó ya ẹ̀jẹ̀ wa sí mímọ́, kó ya omi ara wa sí mímọ́, kó ya ẹran ara wa sí mímọ́, ọkàn wa kó bá padà lọ́rọ̀ kó jẹ́ mímọ́, gbogbo àyíká ẹ̀ kí Olúwa kó bá wa yà sí mímọ́, kí ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni kó má ṣe dènà àdúrà gbogbo tí a ó gbà ní ẹ̀ní, kí gbogbo àìṣedéédé wa pátápátá kí Olúwa kó fojú fò ó, kí Olúwa kó fi ẹ̀ṣẹ̀ wa jì wá, kó wá fà wá mọ́ra, kó kó wa mọ́ wa láàárọ̀ yìí ká lè rí ìbùkún ọjọ́ èní gbà. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bẹ̀rẹ̀ sí bèrè fún agbára, àkọ̀tun agbára kí Olúwa kó sọ̀ kalẹ̀ ní òwúrọ̀ yìí. Agbára tó ń tú ìdè, agbára tó ń dá ìdè, agbára rírí, agbára gbígbà kí Olúwa kó gbé wá ní wíwá wa nínú ìpàdé ọjọ́ èní. Kí a má ṣe wá lásán, kí a má ṣe wá lásán, kó kún wa fún agbára, kó ró wa fún agbára, agbára tó ń dojúkọ gbogbo agbára kágbára tí ó bá fẹ́ tako agbára Ọlọ́run. Kí Ọlọ́run kó gbé sọ̀kalẹ̀ ní àyíká, kó gbé sọ̀kalẹ̀ nínú gbọ̀ngàn yìí ní òwúrọ̀. Àdúrà. Ẹ̀rọ àyíká ní agbára ní òwúrọ̀, ẹ̀rọ gbogbo orí kọ̀ọ̀kan àti àwọn tí yóò kọrin àti ẹni tí yóò wàásù àti àwọn tí yóò gba ọrẹ àti gbogbo àwọn ṣà àti gbogbo orí kọ̀ọ̀kan tó fìdígún wà níbí àtàwọn tó ń bọ̀. Olúwa débi kẹrù wọn ní agbára, ẹ̀rọ wọn ní agbára, ẹ̀rọ wà ní agbára, ẹ̀sùn agbára kalẹ̀. Orígun mẹ́rẹ̀ẹ̀rin inú gbọ̀ngàn Yorùbá Christian Fellowship yìí kí agbára kí ó wọ̀, kí kókó ró gbogbo àyíká ní agbára, kó ró gbogbo àyíká ní agbára. Ẹ̀jẹ̀ Jésù ká máa pèjẹ ẹ̀jẹ̀ Jésù kókó yí gbogbo wa káká rí gbogbo táàlù àti instrument ni àti gbogbo àwọn tí yóò gun orí òkè yìí kí Olúwa kí kó rì wọ́n sínú ẹ̀jẹ̀ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó kú yí gbogbo wa ká. Orí bẹ́ẹ̀ Ọlọ́run ṣe àdúgbò Olúwa, ẹ̀gbọ́n àdúrà Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Bàbá wa ti Ọlọ́run alágbára gíga, ọ̀gá ògo, ayérayé, àìnípẹ̀kun adúpẹ́, ayìn lógo, agbẹ̀yìn ga ní òwúrọ̀ nítorí ẹ̀yin ni o, ẹ̀yin lẹ mú wa tún débí ní ayọ̀ àti àlàáfíà, ẹ̀yin lẹ tún jẹ́ kí a tún lè wá péjọ láti lè wá sìn yín, láti lè wá yìn yín torí pé ọ̀rọ̀ yín náà ni lórí pé kí a wá ní ọjọ́ ológo láti lè wá gbé yín ga. Ọlọ́run àti dídé wa má jẹ́ kó jẹ́ sí asán. Ọlọ́run bí a ṣe dé àti tọrọ àti bẹ̀bẹ̀ fún agbára kan tó ẹ̀rọ gbogbo wa ní agbára. Ẹ̀mí mímọ́ yín ó ti kún wàká tó débí àti bá wa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ohun tí a ó ṣe kí ó lọ létò kí ẹ̀mí Ọlọ́run kí ó jọba. Ẹ má jẹ́ kí ẹ̀mí ara kí ó lo ẹnikẹ́ni ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run ni kó gbé orí kọ̀ọ̀kan wọ̀. Ọlọ́run gbogbo ohun tí a wá gbé wá nítorí ìdúró wa dọ́gba, ìbéèrè wa jẹ́ àtọ̀tọ̀. Ohun tí orí kọ̀ọ̀kan gbé wá síwájú yín ní òwúrọ̀, ẹ wá bá wa pàdé Ọlọ́run, ẹ wá yanjú ẹ̀ fún wa. Ẹ má jẹ́ ká wá bí, ẹ má jẹ́ ká padà sílé bá ṣe wá Ọlọ́run. Ẹ jẹ́ kí a rí yín ní òwúrọ̀, ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa kó ní ìyanjú ní ìkẹyìn ohun gbogbo. Ẹ jẹ́ kí a lè dá gbogbo ògo padà fún ẹ̀yin Ọlọ́run. Ẹ ṣé nítorí ẹ ti gbọ́, ẹ má sìn wá lókè, máa jọba lọ. Èyí ni àtúrọ̀ tí a bẹ̀bẹ̀ ní ọlá ọmọ yín nìkan ṣoṣo Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ̀yin Olúwa lógo. Síwájú sí ẹ jẹ́ ká ké hallelujah. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yin Olúwa lógo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ fi ijó àti ìyìn fún Ọlọ́run wa.
tẹ̀síwájú nígbà tá ò lọ kọrin hymn RH number 3 fi ìyìn fún Jésù olùràpadà wa kí ayé kó kìkì ìfẹ́ rẹ̀ ńlá fi ìyìn fún ẹ̀yin áńgẹ́lì ológo fọlá àtògo fún orúkọ rẹ̀ olùṣọ́ àgùntàn wa Jésù yóò tọ́ ọmọ rẹ̀ apá rẹ̀ ló ń gbé wa lé lọ́jọjọ́ ẹ̀yin ènìyàn mímọ́ tí ń gbé òkè Síónì fi ìyìn fún pẹ̀lú orin ayọ̀.
sí Ọlọ́run tí ó gba ìyà ayé wa, sí Ọlọ́run tí ó kú kí àwa kó ba lè wà láàyè, sí Ọlọ́run tó gba dé ẹ̀gún kí àwa kó lè gba dé ìyà ayérayé, sí Ọlọ́run tá a fà ní aṣọ ya tá a já sí hòhò kí àwa ká má bàa ṣẹ̀sín, sí Ọlọ́run tí a kàn ní ìṣó lọ́wọ́ káwa kó lè fi ọwọ́ wa ṣe rere láyé, sí Ọlọ́run tí a kàn ní ìṣó ní ẹsẹ̀ káwa kí ó má bàa ra rìn nù, sí Ọlọ́run tí a kàn ní ìṣó ní ẹ̀gbẹ́ tí omi tú jáde tí ẹ̀jẹ̀ sì tú jáde tó mú ìnira ayé wa kúrò, sí Ọlọ́run tó ń gbé nínú àgọ́ ẹ̀. Ó ní mo pè wá sí ìjọsìn sí ní wákàtí, oníbu ọrẹ, ẹni mímọ́ jùlọ, aláàánú, olórí ọ̀fẹ́ jùlọ, gbanigbani, lániláni, woniwoni, abánimúlẹ̀ má dání, ògbémọ̀ rẹ̀ níjà sọ́dà jẹ́, ọba tó ní ká wà tá sì ń wà, ọba tó ní ká máa bẹ tá sì ń bẹ, ọba tó ní pé ẹ dá sílẹ̀ tí a sì dá wa sílẹ̀. Jẹ́ kí a gbọ́ wá sókè kí a bẹ̀rẹ̀ sí ní yìn ní wákàtí. Jẹ́ kí a dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ó ní Jésù yẹ kò tún sí wàhálà fún wa mọ́. Jẹ́ kí a gbé Ọlọ́run ká fún iṣẹ́ ìyanu rẹ̀. Àìlè yí padà. Oh yes. Ọba tó jẹ mímọ́ tó wọ mímọ́ tó fi mímọ́ bora bí aṣọ, elétí ìlú kára bí àjèrè, elétí ìgbóhùn paròyé, àìlè yípadà Ọlọ́run tó ń dágun dúró agbé ọ̀gá, àìlè yípadà. Pátápátá àjàgà Bábílónì wọlé gbàṣẹ rẹ ni.
lásìkò inú ayé wa. Sí Ọlọ́run tó mú wa rẹ́rìn ayọ̀. Sí Ọlọ́run tí ó jẹ́ kí ó já sí ìjó fún wa. Sí Ọlọ́run tó lé àlejò jáde. Sí Ọlọ́run tó gba gbogbo ògo nínú ayé wa. Sí Ọlọ́run yìí ni a dá gbogbo èèyàn àti ọlá padà fún. Máa jọba lọ nínú ayé wa. Ẹ̀yin nìkan náà ni a ó máa gbéga tá ó sì máa fi ìyìn fún ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ní àjọsìn. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Pẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó dá ẹ̀mí wa sí, tí ó sọ wá di ọjọ́ òní. Ẹ ká rí wàhálà àti ìdààmú nínú ọjọ́ Olúwa kejì oṣù kejì ọdún 2019. Ọpẹ́ ní forúkọ Olúwa. Bí Kristi bá kárí bọ́ ẹ̀ sẹ́yìn lórúkọ Jésù, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ayé nínú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Ògo ní forúkọ Olúwa. Lówùrọ̀ yìí láì kò fi àkókò wa ṣòfò alágbègbè Ọlọ́run ní kúkúrú. Bí ẹ̀mí Ọlọ́run bá ti darí bàbá wa, àwọn náà ni Olúwa yóò lò fún wa àti mọ̀ wọ́n. Wọ́n rọ̀ wá ẹjọ́ jẹ́ kí a máa pèsè gègé àti ìkọ̀wé wa sílẹ̀ láti máa kọ àwọn Ọlọ́run wọ̀nyí sílẹ̀, torí ó ṣe pàtàkì fún wa láti máa ṣe àṣàrò délé lórí àwọn Ọlọ́run tá a gbọ́ ní yìí, Ọlọ́run ìyè àti ẹ̀mí sí ni pẹ̀lú. Tó náà darapọ̀ nígbà tí a ń pa bàbá wa sórí òkè yìí, olùṣọ́ àgùntàn àti ọ̀jọ̀gbọ́n bàbá wa Henry Ọ̀dẹ́nẹ̀yẹ kí á gbé kìsì yánú ayé wọn wọ́n ti ń bọ̀ láti Ọlọ́run bọ̀ wá. Hallelujah. Wọ́n sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n, wọ́n fi tájú lóòótọ́ mo ní PhD nínú theology, ṣùgbọ́n ibi tí mo fi máa gbà pé ọ̀jọ̀gbọ́n ni mi ni pé ọgbọ́n Ọlọ́run ló ń gbénú mi, kì í ṣe ti degree. And it is true, mo ní PhD nínú ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n mi ò ń lo doctor torí pastor yẹn dàbí kò ti tó náà. Hallelujah. Adúpẹ́ lọ́wọ́ yín bàbá tí ń bẹ ní ọ̀run, fúnra yín ẹ bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ jẹ́ kó yé wa, ẹ̀mí mọ́ túbọ̀ túmọ̀ ẹ̀ sí ọkàn wa, kólúkúlùkù wa ká lè jàǹfààní ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé mo já jókòó. For the
nígbà tí àwa lọ́mọdé wọ́n máa ń ṣe request lórí rédíò èèyàn á request orin tó bá ń fẹ́ á dẹ̀ fi kí àwọn ọ̀rẹ́ orin tí mo request pé ká fi kíra wa ni wọ́n kọ fún mi bí ìpọ́njú tilẹ̀ wà nínú ayé wa fúngbà díẹ̀ ni a ó borí dandan lórúkọ Jésù Kristi. Moving forward part 2 ni àkórí ohun tí a fi gbà níyànjú. Moving forward part 2. Bíbélì sọ wípé ẹ tẹ̀síwájú nínú àṣẹ tọ́lọ́run pa fún Mósè. Taking the children of Israel, he commanded them, go forward. There is Red Sea in front of you, but go forward. I have a solution when it comes to Red Sea. Ẹ tẹ̀síwájú. Mo ní àṣírí tí máa fi lànà fún yín nínú òkun pupa. Ẹ tẹ̀síwájú. Títẹ̀síwájú wa tí ò ní ewu tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹni títẹ̀síwájú pa ìṣúná owó. Moving forward in the area of a financial status. A fẹ́ tẹ̀síwájú nípa ìṣúná owó. Ó ṣe pàtàkì. Bíbélì sọ pé Kristi ó kú. Ó ti fi ààyè ọrọ̀ sílẹ̀. Ó sọ̀rọ̀ ẹ̀ di òtòṣì káwa bá lè di ọlọ́rọ̀. He deliberately lifted, he died, and he vacated the position of prosperity, and he made himself poor that we may be rich. Therefore, it will amount to double tragedy if we still remain poor. Àdánù ńlá ló máa jẹ́ tí a bá sì wà láàyè òṣì síbẹ̀. Bíbélì sọ pé ẹ̀yin yóò mú òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Thou shalt know the truth, and the truth will set you free. Bẹ́ẹ̀ bá mú òtítọ́ ààyè òṣì téèyàn wà yẹn á tẹ̀yàn lọ́rùn. Ṣùgbọ́n ojú wa ti là àti pé Kristi sọ̀rọ̀ ẹ̀ di òtòṣì káwa bá lè dọlọ́rọ̀ kò yẹ káwa láàyè òṣì. Ìpele méje ló wà nínú ohun tí a ń pè ní ọrọ̀ àti òṣì. 7 degrees of prosperity. Ìpele àkọ́kọ́ ní ìpele àwọn tó ti jìn nínú ìgbèsè. Those who are in the hole of indebtedness. Ìpele àkọ́kọ́ nìyẹn. Ó wà nínú Bíbélì wípé arábìnrin aya wòlíì ni. The wife of an anointed man of God. Kò yẹ kí òṣì àti ìgbèsè kó súnmọ́ ọ̀rẹ́ wọn. Ṣùgbọ́n wọnú ilé wọn. Ó jẹ wọ́n débi wípé wọ́n fi ọmọ méjì péré tí wọ́n bí wọ́n fi dógò wípé ẹ gba ọmọ yìí ká fi dí gbèsè. Ọjọ́ tí a bá rí gbèsè san, a ó gba ọmọ yìí padà. They were so deep in debt that the prophet who died agreed with his wife that give these 2 sons out as collateral for our debt. Àrà àwọn kan tó mìíràn ní ìsìn pé báwo ni ìránṣẹ́ Ọlọ́run ṣe lè fọmọ ìdógò fún gbèsè. Bàbá wo dáadáa ó sì wà dé ìsìn yìí o. Bí a bá rẹ́ ẹnikẹ́ni tó forúkọ ọmọ ẹ̀ gba credit card tó ń jẹ gbèsè ó ń jẹ ọjọ́ iwájú ọmọ ẹ̀ nìyẹn. Ẹlòmíì ìyá máa fi social security number pamọ́ fún dádì. Dádì a máa fi social security number ọmọ pamọ́ fún ìyá nítorí wọ́n fẹ́ jẹ ọjọ́ iwájú run. Orílẹ̀-èdè wa ní ìlàdúrà gidi gan wọ́n ti jẹ ọjọ́ iwájú orílẹ̀-èdè run. The destiny and the future of a country like Nigeria has been consumed. The whole nation is in so much debt that in the next 50 years we are paying debt. Therefore, the future of our children has been mortgaged. Bẹ́ẹ̀ ló wà ní individual ẹnikẹ́ni tó bá max credit card ẹ̀ tó ti kọ́ bọ́ credit card ọmọ ẹ̀ tó tún max ẹ̀ ẹ̀rọ nípò àdá láti nílò ẹjọ́ ẹ̀yìn ọmọ Ọlọ́run tí wà ẹnikẹ́ni tó bá láàyè kò yàtọ̀ sí ẹni tó fi ọmọ méjì tó fi dógò fún gbèsè. Ìpele àkọ́kọ́ nìyẹn, those who are in the hole of indebtedness, so in such that the next 5 years the chances of getting out of it is not possible except for divine intervention. Èkejì làwọn tó tòṣì. The second level is the level of those who are poor. What is the definition of poverty? Ẹnikẹ́ni tí ò bá lè gbọ́ bùkátà lórí ara ẹ̀ bẹ̀rẹ̀ lórí ara ẹ̀ tí ò lè gbọ́ bùkátà lórí àyíká ẹ̀ tó jẹ gbèsè ilé oṣù mẹ́ta oṣù mẹ́rin. Ẹ jẹ́ ká wo kí ni ìwé Proverbs sọ̀rọ̀ what the book of Proverbs chapter 27 verse 7. What is the definition of poverty? The Bible said that the Lord Jesus Christ vacated the position of wealth and made himself poor. Why are you so poor? This is the definition of poverty according to the Bible. Ẹ jẹ́ ká kíyèsí kí ni Bíbélì sọ nípa àwọn òtòṣì.
Yes. Ọkàn tí ó yó. Ọkàn tó yó. Fi ẹsẹ̀ tẹ afárá oyin. Ó fi ẹsẹ̀ tẹ afárá oyin. Ṣùgbọ́n ọkàn tí ebi ń pa. Ọkàn tí ebi ń pa olòṣì ebi máa ń pa wọ́n, gbogbo ohun tó korò á máa dùn lẹ́nu wọn. Ẹ kàwé ìwé ma. Ohun tó korò á máa dùn lẹ́nu ẹ̀. The full soul loaded and honeycomb, but the hungry soul, every bitter thing is sweet. Every bitter thing is sweet. Wọ́n ní tí ẹ bá biscuit bone tí ẹ bá ṣá tí ẹ dà sínú ọbẹ̀ tí ẹ da irú sí irú òdùn ni òdùn lẹ́nu biscuit bone. Ẹ̀dá ń ṣe bẹ́ẹ̀ ní pèmí nìkan ṣe ni mo sọ bẹ́ẹ̀ Nàìjíríà ló ń sọ̀rọ̀. Wọ́n ní búre. Èmi ò ṣe mo gbọ́ jẹ́ ìgbọ́rí ni ẹ̀dẹ̀ ní rárá. Èmi ò ṣe my parents were not as poor as that. Ṣùgbọ́n mo gbọ́. Ìránṣẹ́ Ọlọ́run láti lè fetí sílẹ̀ láti gbọ́ orú ẹ̀ wá ṣá biscuit bone. Wọ́n ní gbúre wọ́n ṣe gbúre kò tiẹ̀ ní ìdí ẹja kò ní ìdí ẹran èlò ní ọdún Bíbélì sọ pé ohun gbogbo ayé bí tí ìwé òfin wọn sọ ó ní àyè tí ẹ̀yin wà tẹ̀ ẹ̀rọ pẹ́ lọ́rọ̀ ẹ̀ ó ní ẹ̀yin lẹ́ tòṣì jùlọ ṣọ́tọ́ bẹ́ẹ̀ tí ẹ̀ jẹ́ biscuit bone hallelujah mo ṣe pátá díẹ̀ kékeré mi ò ṣe wàhálà ọ̀ pátá ni mo ṣe ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ la máa ń pẹ́ díẹ̀ lọ́jọ́ Sunday njọ́ kan mo pe màmá mi jókòó mo ní ó yẹ pé orí àtẹsẹ̀lẹ̀ máa ń fẹ́ mi ẹ kàn máa fún dádì ní ìtàn wọ́n ní dúró kí wọ́n náà di dádì mo lè jójú díẹ̀ báyìí ní ìsìn uncontested ó ní dúró kí wọ́n náà di dádì hallelujah òṣì nìyẹn ìkẹta ní ìpele ara tù mí comfort this level of comfort. But wait till the government shutdown comes, then you know you are not comfortable. Comfort level nìyẹn. Tó yẹ pé salary, comfort. Ìpele kẹrin ní ìpele àwọn tó ní owó, those who are rich. Onímọ̀sọ ìwé ìfihàn sọ pé ẹ lówó ni, ohun tí ẹ ní òṣì ni. Only what you count as rich is wretchedness according to the standard of God. Ìkarùn ni gafara fún mi. Ìkẹta number 3 is just enough. Àkọ́kọ́ ni gbèsè, ìkejì òtòṣì, ìkẹta ni just enough. Àní déédéé ohun tí a ń fẹ́ òun ni a pè ní wilderness mentality. The children of Israel, when they were in the wilderness, they had just enough. Kò jẹ gbèsè, kò lu jìbìtì, oríṣi ṣùgbọ́n kò ní savings. Just Ọlọ́run ò fẹ́ gbogbo yẹn, just enough. Ẹ rí i pé nígbà nínú aginjù ó fún wọn ní mánà. Ó ní mánà yìí ẹ má tọ́jú ẹ o, mánà kan fún ọjọ́ kan ni. Àwọn tó ṣagídí tó ń tọ́jú mánà ó jẹrà mọ́ wọn lọ́wọ́, just enough. Bàbá wa tí ń bẹ náà fún wa ní oúnjẹ òòjọ́ wa, ó ń fún wọn ní oúnjẹ òòjọ́ náà wọ́n ní savings. Then ìkẹrin ni comfortable. Àwọn tó ń comfortable tó ń lórí salary wọn, salary ò tí ì dé ní ọkàn balẹ̀. Nígbà tí shutdown dé, Trump sọ pé mo fẹ́ wò bí ẹgbẹ́ ṣe máa ṣe àti tilẹ̀kùn treasury náà. Ìkarùn ni rich, ìkẹfà ni ẹni tó ní ọrọ̀ wealthy. Ìkeje lẹni tí ó gbà, those that flourish. Level tọ́lọ̀ fẹ́ mú wa lọ nìyẹn. Ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ ìkọkàndínlógún Psalm 34 verse 19 flourish. The Lord wants to take us to move forward to the level where you will flourish, because God knows that if you flourish and it is in your heart to work for Him, He can trust you. He will entrust you with His wealth. Yes. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo. Ṣùgbọ́n Olúwa 34:19. Okay, it is well. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo wọn. It is well. Ó pa gbogbo egungun rẹ̀ mọ́, kò sì sí ọ̀kan tí ó ṣẹ́ nínú wọn. Ibi ni yóò pa ènìyàn búburú, àti àwọn tí ó kórìíra olódodo yóò jẹ̀bi. Olúwa. Ẹ ṣe ibi tí mo fẹ́ kó kọ́ níbẹ̀ yẹn ká máa tẹ̀síwájú. Kọ́kọ́rọ́ wo lèèyàn gbà tó ń fi ń tẹ̀síwájú? What are the keys to move forward in your financial status? There are keys.
You cannot access anything of value without keys. Kò sí nǹkan tó jẹ́ ohun ìṣúra tí ò ní kọ́kọ́rọ́, wọ́n á tilẹ̀kùn mọ́ àfi tí ò bá ní ìṣúra. Ọ̀rẹ́ mi kan àjọ ń ṣiṣẹ́ bí kan ni. Olúwa fẹ́ràn wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìtara àti kọ́lé máa ń wà lọ́dọ̀ yẹn. Àwa kì í gba mortgage. Ó lè jọ ọdún mẹ́ta láwọn fi kọ́lé yẹn, ṣùgbọ́n a lè jẹ onípákó ní gbèsè, ṣùgbọ́n àwa là ń kọ́lé yẹn. A lè jẹ onípààrọ̀ lówó, ṣùgbọ́n àwa là nílé. Wọ́n gba mortgage rárá o. Àfijá bá wọn gba kí á ti kàkókò wá gbowó lé. Hallelujah. Ọ̀rọ̀ mi kọ́lé ní Apẹ̀rẹ̀, very nice house, ṣùgbọ́n kò nílẹ̀kùn. Ọjọ́ kan làwọn olè ló délé ní alẹ́ ọjọ́ kan ló bá ń bá táwọn kan ń ṣèpàdé nínú ilé yẹn. Ẹ̀yin wo ni ẹ oníníbo? Ẹ̀yin wo ni ẹ onílé bàbá ẹ olè sọ pé níṣẹ́ nílé bàbá ẹ? Ṣé kò sí ní kíni? Wọ́n ṣèpàdé wọ́n fẹ́ múra láti jáde. Cotton ló fi sẹ́nu ọ̀nà nítorí kò sóhun ìṣúra kankan bẹ́ẹ̀. Ìkọ̀ọ̀kan tó bá jẹ́ ohun tí ìṣúra bá wọn á fi kọ́kọ́rọ́ sí. Nítorí ẹ̀jẹ̀ bá máa wọlé ẹ nílò kọ́kọ́rọ́. Ní ọ̀rẹ́ mi bá wọ́n á ṣèpàdé jáṣèpàdé lọ́jọ́ ká ṣèpàdé tán. Ẹ̀yin wo ni oláwo olè? Èmi ni landlord ilé yìí ni landlord ilé tí ò nílẹ̀kùn. Ṣùgbọ́n ní ìsìn ilé ẹ̀ ti nílẹ̀kùn dáadáa tí ẹ̀ ń jọ ẹ̀ lágbára Ọlọ́run. Kọ́kọ́rọ́ wo lèèyàn fi ń tẹ̀síwájú? What are the keys? Kọ́kọ́rọ́ àkọ́kọ́ táwọn èèyàn mọ̀ ní iṣẹ́ labour. There is difference between labour and diligence. Labour iṣẹ́ àṣekára. Ẹ má bínú èyí tí mo fẹ́ sọ yìí o. A máa ń béèrè fún overtime. Kò sí nǹkan tó burú nù ẹ̀, ṣùgbọ́n mo gbà wípé lórúkọ Jésù Kristi ní ọdún yìí láì béèrè fún overtime Olúwa bùkún wa lórúkọ Jésù. Ìwé òwe Proverbs chapter 23 verse 4, 5 and 6. What are the keys to receive financial blessings from God? Proverbs chapter 23 verse 4, 5 and 6. Má ṣe làálàá láti lọ́rọ̀. Ṣíwọ́ kúrò nínú ìmọ̀ye ara rẹ. Tí o bá ní kí n má ṣe làálàá kí n fi lọ́rọ̀, kí ni kí n wá ṣe Olúwa? Ẹ tẹ̀síwájú mọ́ mi. Kí ni ìdí tí o ṣe sọ kí n má ṣe làálàá? Ìwọ ó ha fi ojú rẹ wò ó, kì yóò sì sí mọ́. Nítorí tí ọ̀rọ̀ hu ìyẹ́ apá fún ara rẹ̀ bíi ti ìdì tí ń fò lí ojú ọ̀run. Má ṣe jẹ. Má dára ẹ láàmú láti ṣe làálàá láti lọ́rọ̀. Nítorí ohun tí a ń pè lọ́rọ̀ yìí ó ní ìyẹ́, ó máa ń fò. Kò sí béèyàn ṣe lè mọ eré sá tó, kò lè kájọ pẹ̀lú ìdì àṣà tó ń fò. Má ṣe làálàá. Olúwa kí ni kí n wá ṣe? Ṣé ẹ mọ̀ pé làálàá yàtọ̀ sí iṣẹ́? Pétérù ó ní gbogbo òru àná làwa ti fi ṣe làálàá. Ó kọjá iṣẹ́. Tí wọ́n gbé iṣẹ́ ló ń ṣe ni kò ní kùn. Ṣùgbọ́n ṣe làálàá. Ṣé ẹ mọ̀ pé a máa ń ṣiṣẹ́ débi kan, iṣẹ́ yẹn wá di làálàá mọ́yàn lọ́wọ́. Tí ẹ bá ti ṣiṣẹ́ débi wípé òṣùṣù ti sú yín, làálàá ti ń wọ̀ nìyẹn. Ṣùgbọ́n lórúkọ Jésù Kristi mo gbàdúrà ní ọdún tuntun tí a wà nú ẹ̀. Ẹ ò ní ṣe làálàá tẹ́ máa fi lọ́rọ̀ lórúkọ Jésù. Ẹ ṣé mọ́ mi. Praise the Lord. Strategy, Ishmael nìyẹn, the effort of man. The Bible said, do not labor to be wealthy. If you're asking me not to labor to be wealthy, what then do I do? There are ways you can do, there are paths you can tread upon to be wealthy. Number 1, Proverbs chapter 10 verse 22. Irú ìbùkún wo ló ń tẹ̀lé ẹ̀ tó bá lo kọ́kọ́rọ́ ti Ọlọ́run? Ó ní ìbùkún Ọlọ́run ní mú ní là láì fi làálàá. Ṣé mọ̀ pé ó ní kẹ́ má ṣe làálàá láti lọ́rọ̀? Ó ní ìbùkún Ọlọ́run ní mú ní là láì fi làálàá kún. Yes, ẹ kàwé. Ẹ ṣe torí àwọn tó àwọn tí a kọ ní òtún. Ìbùkún Olúwa ní mú ní là kì í sì fi làálàá pẹ̀lú. Ẹ ṣe ohun àkọ́kọ́ kọ́kọ́rọ́ àkọ́kọ́ ni ká sáápọn ká sì jinlẹ̀ nínú ọ̀rọ̀ àti òfin Ọlọ́run. Delight in the law of God. That's key number 1. Psalm 1 verse 1, 2 and 3.
Psalm 1 verse 1, 2, and 3. One key is to delight in the law of God. Whenever you hear the command of God, nothing should make you angry. The Bible said the woman should submit to her husband. And you say, God, but this is America. In America, women own the house. God is saying, I wrote this Bible before America was. Submit. The man is too short for me. Submit. The man is stubborn. Submit. As long as he carries the title of a husband, submit. If you have problem in submitting, then go and meet with the Lord. Let God be his head, and it will be easy for you to submit to him. Praise the Lord. Yes, mommy. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìbùkún ni fún. Yes. Tí kò dúró ní ọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀. Àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́ṣẹ̀. Yes. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà ní òfin Olúwa. Dídùn inú ẹ̀ wà nínú òfin Olúwa nígbà gbogbo. Tí pásítọ̀ bá ti wàásù kì í sọ pé èmi ló tún fi ń wàásù yẹn o. Tó bá yẹ pé Bíbélì ló fi ń wàásù tí o bá gbé owó ìgbéra ẹ lórí òṣùwọ̀n tí o bá tẹ̀wọ̀n ṣe ni kó ronúpìwàdà má bu pásítọ̀ má sọ̀rọ̀ pásítọ̀ lẹ́yìn pásítọ̀ náà ń tú wàásù fún ẹ kó tó wàásù fún yín gbogbo ohun tí mo kọ sílẹ̀ èmi ni mo kọ́kọ́ fi kìlọ̀ fúnra mi náà. Hallelujah. Àwa náà máa ń gbéra lórí òṣùwọ̀n tí wá ló tiẹ̀ le jù nítorí pé à ń gbé láti máa ṣe ohun tí a ní kẹ́ máa ṣe. A gbọ́dọ̀ pé kẹ́ ṣe nǹkan báyìí ká máa ṣe nǹkan míì. Nítorí ẹ̀rí tọ́ka sí pé ìwọ tó ní kí n má ṣàgbèrè wọ́n ṣe pàṣẹ kò ń ṣàgbèrè double blessing ni wọ́n fi ń kún. Rárá. Praise the Lord. Yes. Àti nínú òfin rẹ̀ ni ó ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò. Igi tí a gbìn sí ipa odò. Tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kì yóò sì rẹ̀. Àti ohunkóhun tí ó ṣe ni yóò máa ṣe dé. Yóò máa ṣe dé. Prosperity ló ń jẹ́ bẹ́ẹ̀. Whatever you do shall prosper. Delight yourself in the word of God and God will plant you by the rivers of water. 92, Mama. Psalm 92. Verse 12, 13, and 14. Planted. Your delight in the word of God will make you a planting in the hands of the Holy Spirit. And he will determine where to plant you. Ono ma mo bi agbe sibe agbe ka wa si ma gba nígbà táwọn èèyàn ń pariwo ọ̀dá wa máa rí ṣe bí ti Joseph. Olódodo yóò gbà bí igi ọ̀pẹ. Olódodo yóò gbà bí igi ọ̀pẹ. Yóò dàgbà bí igi kédárì Lebanon. Àwọn ẹni tí a gbìn ní ilé Olúwa. Àwọn tí a gbìn ní ilé Olúwa. Yóò gbà ní àgbàlá Ọlọ́run wọn. Yóò gbà ní àgbàlá Ọlọ́run. Wọ́n máa so èso síbẹ̀ nínú oko wọn. Dọ́gba gbọ́ wọn máa sèso. Wọ́n ṣọ́ra wọ́n máa tutù níní. Ẹ ṣe Ọlọ́run ti fàpẹ́rẹ́ hàn mí. Mo wo Amazon lónìí mi ò bá nǹkan tí wọlé mo rẹ̀ ká wọlé kílẹ̀ tó ṣú. Ìwé tí mo kọ mo máa gbà mí sí gan láti wá kọ òwe sí gan. Tí n bá dàgbà wọn kì í dé wọn darúgbó nínú Bíbélì wọn dàgbà náà ok máa máa sèso owó akọ máa wọlé ni kò ní nǹkan ṣe pẹ̀lú ọjọ́ orí èèyàn bẹ́ẹ̀ ni tí náà máa rí lórúkọ Jésù wọ́n ní wọ́n gbà ẹ máa rí ṣe nígbà gbogbo lórúkọ Jésù Kristi. Ohun kejì ni wípé ká máa nawọ́ sínú iṣẹ́ Olúwa. Communicate, willingly communicate. When you reach out, God reaches down to you. Ká máa nawọ́ sínú iṣẹ́ Olúwa. Ohunkóhun ká máa kùn nínú nínáwọ́ sínú iṣẹ́ Olúwa. Ká máa ṣiṣẹ́ Olúwa nígbà gbogbo. Ìwé Chronicle kejì orí kẹfà ẹsẹ̀ ìkẹfà ìkeje títí dé ìkẹsàn. 2 Chronicles chapter 6 verse 6, 7 and 8. God does not see as man see. Man look at the face, God look at your heart. Tí o bá máa gbà, tí o bá máa ní ọrọ̀, tí o bá máa ní ọlá, ohun tí o fẹ́ fọ̀rọ̀ ẹ̀ ṣe lọ́wọ́ náà máa kọ́wò lọ́kàn ẹ̀ náà. Tí o bá ń wò ó pé má wọ́n jẹ́ kẹ́wọ́ mi tẹ owó náà. Gbogbo èyí tí mo ń sọ fún ẹ tí o gbọ́ ẹ máa fẹ́ ìyàwó mi ilé ara ẹ̀ wálẹ̀. Ọlọ́run á ní you are wasting your time. Wọ́n kì í fowó mi fẹ́ ìyàwó kejì. Yes, Omenka. Ṣùgbọ́n. Èmi ti yan Jerusalemu. Kí orúkọ mi kí ó lè wà níbẹ̀. Yes. Mo sì ti yan Dáfídì láti wà lórí Ísírẹ́lì. Mo ti yan Dáfídì láti wà lórí Ísírẹ́lì. Ènìyàn mi. Yes. Ó sì ti wà ní ọkàn Dáfídì bàbá mi. Nítorí pé ó wà ní ọkàn Dáfídì bàbá mi. Láti kọ́
lé fún láti orúkọ kọ́ ilé fún orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì ó wà lọ́kàn rẹ tó bá wà lọ́kàn ẹ láti lo ọ̀rọ̀ yẹn fún iṣẹ́ Olúwa á darí ọ̀rọ̀ náà sínú ọwọ́ rẹ. When it is in your heart, he will place it in your hand. Ọkàn ló ń kọ́kọ́ wò, ọkàn wa ló ń kọ́kọ́ wò. Ẹ jẹ́ kí iṣẹ́ Olúwa kó jẹ ọkàn wa run. Tí o bá ti wò pé mo ráwọn èèyàn tó ń sọ pé jẹ́mi ò ní máa lọ ta lọ́tìrì báyìí mo fẹ́ ká kọ́lé fún Olúwa. Ó ní kò lè tó yẹn ṣáà dájọ́ kọ́kọ́ lọ kó darí ọ̀rọ̀ sọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run tó bá ti wà lọ́kàn ẹ̀ láti ṣe fọ́lúwa. Ọlọ́run á darí ọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀ kọ́kọ́rọ́ nìyẹn. When it is in your heart, God will put it in your hand. Number 3. Kingdom investment. Ṣíṣòwò nínú ìjọba Ọlọ́run. Iṣẹ́ táwa pastors ń ṣe rèé o. Pastor tó bá mọṣẹ́ ẹ̀ níṣẹ́ kò ní fi jìbìtì gba owó lọ́wọ́ yín. A máa fi àṣírí ọ̀rọ̀ fi hàn yín ẹ̀ wá choose. When it comes to the pastors who know what they are doing, they will create investment opportunities for you. Màá fún yín ní portfolio lóríṣiríṣi portfolio investment lóríṣiríṣi ẹ wá máa fi investment yín sí dividends àwọn máa jáde. You either go, you send, or you disobey. Romans chapter 10. Ìwé Rome orí 10 ẹsẹ̀ 13 ìkẹrìnlá àti ìkẹẹ̀dógún. Ara ibi téèyàn fi ìṣú rẹ̀ fi bọ́lọ́run ṣòdòwò pọ̀ ní iṣẹ́ ìjèrè ọkàn. Ipa mẹ́ta ló sì wà. Yálà kó lọ, kó rán àwọn tó ń lọ, tàbí kó ṣàìgbọràn. Ìkan ló máa múnú mẹ́tẹ̀ẹ̀ta. Bí ò bá lè lọ rán yàn lọ, irú ẹgbẹ́ màmá wa kí fẹ́ wá nítorí ẹ̀ náà ṣe fún yín ní envelope tí a fún yín lónìí ẹ rí i pé envelope ọrẹ tí a fún yín ti missionary ni ẹ rí òní ẹ kọ orúkọ yín sẹ́yìn tí wọ́n máa ń keep record owó tó bá wọlé ẹ wá di pé ká kọ orúkọ sẹ́yìn envelope nìkan sí ni ẹlòmí àrùn $1 sínú envelope àti fún àwọn wàhálà àti nà márùn náà bínú sí i fún àwọn àti mo fẹ́ lè gbé ayọ̀ tí ẹlòmí dọ́là ẹlòmí ẹ kọ orúkọ sẹ́yìn kẹ́kọ̀ọ́ yẹ amount tí ẹgbẹ́ yẹn máa ń keep good record wọ́n ní account. Yes, mommy. Nítorí ẹnikẹ́ni tí ó bá sá pé orúkọ Olúwa. Ẹnikẹ́ni tó bá sá pé orúkọ Olúwa. Ni a ó gbàlà. Ni a ó gbàlà. Ǹjẹ́ wọn ó ha ti ṣe ké pe ẹni tí wọn kò gbàgbọ́? Báwo ni wọ́n ṣe ké pe Ọlọ́run tí wọn ò gbàgbọ́? Wọn ó ha ti ṣe gba ẹni tí wọn kò gbúròó rẹ̀ rí? Báwo ni wọ́n ṣe gba Ọlọ́run gbọ́ nígbà tá àárẹ̀ èèyàn fi Ọlọ́run hàn wọ́n? Wọn ó ha sì ti ṣe gbọ́ láìsí oníwàásù. Báwo ni wọ́n ṣe máa gbọ́ ńgbà tẹ́yìn tí ẹ jókòó bá rán oníwàásù lọ sábúlé lọ wàásù? Wọn ó ha sì ti ṣe wàásù bí kò ṣe pé àrán wọn. Ẹ ṣiṣẹ́ pépele ó clear. Wọ́n fẹ́ gba Kristi ṣùgbọ́n wọn mọ̀. Wọ́n fẹ́ mọ àárẹ̀ èèyàn rán lọ. Hallelujah. Ṣùgbọ́n àrán èèyàn lọ. Ilé ìwé mẹ́jọ wà ní Republic of Benin mi ò ní yé sọ tá a bá ṣe àwọn ní sọ èmi kì í kúrò ilé ìwé mẹ́jọ wà ní Republic of Benin méjì wà ní Togo satellite campus èyí tí a lọ ní ọdún yìí ní ìsìn satellite campus mẹ́ta la fẹ́ establish ní Nàìjíríà ìkan l'Óṣogbo ìkan ní Ifẹ̀ ìkan l'Ákúté satellite campus ní Nàìjíríà ṣùgbọ́n schools of ministry ní Republic of Benin àwọn yòó lágbára tó bẹ́ẹ̀ ni lọ́dún tó ń bọ̀ 2020 a máa dá the first School of Ministry in Arabic language sí Kánò. Bẹ́ẹ̀ bá fẹ́ èèyàn wọn ṣe pastor bó bá fẹ́ kọ́ pa wọ́n. Inú wọn láti máa gbé dìde akọ́ wọn ní Bíbélì ní èdè Arabic. They will learn theological instruction in Arabic language. They are going to use Arabic language to teach their people. The first time in the history of Nigeria that I established Bible school ní èdè Arabic. Iṣẹ́ wà fún láti ṣe èèyàn ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá fi kan sínú wọn síbẹ̀ tó bá jinlẹ̀ nínú Arabic. Arabic tó ń fi kọ́ wọn ní kéwòn ní wọ́n máa fi kọ́ wọn Bíbélì. Kò jù bẹ́ẹ̀ lọ́nà. The materials are there. It's going to cost us about $15,000 to get it, but whether we like it, etc., like it or not, we'll get it. No, kò sí nǹkan sẹ́yìn láti lè ṣe. Gbogbo ayé mi ni mo fi fọ́lọ́run. Gbogbo ayé mi ni mo fi fọ́lọ́run. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lórúkọ Jésù Kristi. Mo ní Ọlọ́run á fún wa ṣe lórúkọ Jésù Kristi. Proverbs chapter 11 verse 20. It is wise to win souls. It is wise. The Bible said in the book, it said it is wise to win souls. And tí ẹ bá fẹ́ ní ọlá, ẹ jèrè ọkàn. Ọlọ́gbọ́n ló ń jèrè ọkàn. Proverbs chapter 11
verse 30. Àwọn tí ń ṣe alárékérekè àyà ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n inú rẹ̀ dùn sí àwọn adúróṣinṣin. Okay, we get it. Daniel chapter 12 verse 3. Ẹ má wulẹ̀ ka yẹn, ẹ kọ́ lẹ̀ Daniel chapter 12. Ó ní ọlọ́gbọ́n lẹni tó ń jèrè ọkàn. Ẹni tó bá sì gbọ́n á tàn bí ìràwọ̀. Bí ẹ bá fẹ́ tàn, ẹ̀yin jèrè ọkàn. Bá a bá lè lọ bí ẹnì kọ̀ọ̀kan láti lọ jèrè ọkàn fúnra wa, a lè rán àwọn èèyàn lọ. A lè rán àwọn èèyàn lọ. 12:3. Okay. 11:30. Èso òdodo ní igi ìyè, ẹni tí ó bá sì yí ọkàn ènìyàn padà fún ọgbọ́n. Ẹ ti dáyà já mi. Hallelujah. Then number 4. Deuteronomy chapter 15 verse 11. Gbogbo ẹ dúró lórí pé a fẹ́ tẹ̀síwájú nípa ọrọ̀ ajé. We want to move forward, change our status financially. Children of God, there's a difference between being covetous and to aspire to be wealthy. Kì í ṣojú kòkòrò téèyàn bá ń sá pọn láti lọ́rọ̀ rárá. Kì í ṣojú kòkòrò rárá, ṣùgbọ́n èèyàn láti lọ́rọ̀ yẹn ní ọ̀nà tó tọ́. 15:11. Nítorí pé tálákà kò lè tán ní ilẹ̀ náà. Tálákà kò lè tán ní ilẹ̀ náà. Nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ wípé kí ìwọ kí ó la ọwọ́ rẹ fún arákùnrin rẹ, fún tálákà rẹ àti fún aláìní rẹ nínú ilẹ̀ rẹ. Ẹ kà lóyìnbó wa. For the poor shall never cease out of the land. Therefore I command thee, saying, Thou shalt open thy hand wide unto thy brother, to thy poor and to thy needy in thy land. Hallelujah. The Bible said of Abraham, it said, through thy seed shall all nations be blessed. Nípasẹ̀ àwọn èso Abraham ti ṣe àwa ní gbogbo orílẹ̀-èdè yóò fi di alábùkún fún. Nàwọ́ sí tálákà tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. The government at times come up with schemes, with programs to eradicate poverty. I laugh. You cannot eradicate poverty. It's in the Bible. Ó ní òṣì tálákà kò lè tán. Ó ní ṣùgbọ́n àwọn tó bá yí ọkà ìwọ náwó sí wọn. Nítorí tí wọ́n ní a ṣe bùkún ẹ. Má ha ọwọ́. Mo máa ń sọ ó dàbí bí ọ̀rọ̀ ẹ̀rí. Wọ́n ní wọ́n ti lè péjú láti ilé. Wọ́n ti lè péjú múwá. Wọ́n ní ẹ ṣe pàṣípààrọ̀ ìwọ lọ gbélé káwọn ará ilé máa bọ̀ mí báyìí. Ẹ tíráì o. Amẹ́ríkà bá ti sọ ẹ lọ gbé Nàìjíríà. Ìwọ náà máa pe àwọn ará Amẹ́ríkà kan máa fowó ránṣẹ́. Òkè lọ́wọ́ àfúnni gbé. Òkè lẹ́wọ̀n máa lọ lórúkọ Jésù. Mo ní òkè lẹ́wọ̀n máa lọ lórúkọ Jésù Kristi. Proverbs chapter 19 verse 15 ká tó wá gbàdúrà. Proverbs 19:15. The poor around you, they are your fertilizer to make it in the world. Stretch your hand. Don't give your tithe to the poor. Tithe belongs to God. It will be an insult if you give your tithe to the poor. No. Ọlọ́run kì í ṣe òtòṣì. Má fi ìdámẹ́wàá Ọlọ́run fún olùtòṣì. Fún àwọn olùsìn tí wọ́n fún jẹ́ kí ti késà jẹ́ kí Ọlọ́run. Tithe ó ṣe pàtàkì. Yes. Proverbs 19:15. 17. Ẹni tí ó ṣàánú fún tálákà. Ẹni tí ó ṣàánú fún tálákà. Olúwa ni ó wín. Olúwa ló yá ní owó. Àti ìṣeun rẹ̀. Yóò san án padà. Yóò san án padà fún wa. Bí ẹ bá yá Ọlọ́run lówó bó máa san padà. Trust God. Kì í ṣe owó ló máa san padà fún ẹ. Ìbùkún ni. Ìbùkún dẹ̀ ní kò ní òǹdíwọ̀n. That conversion rate dollar sí náírà gbogbo àti money is only 320. 350. Ṣùgbọ́n ẹgbẹ́ bá mú ìbùkún kan lọ báńkì kò sí bí ẹ ṣe lè convert àjẹjẹ tán ní ẹja dìde. A fẹ́ tẹ̀síwájú ṣùgbọ́n kọ́kọ́rọ́ wà Ọlọ́run sì fi lé wa lọ́wọ́. Ẹ tún ọ̀pọ̀ yín ṣe ní missionary offering tó wà lọ́wọ́ wa. Gbogbo owó yẹn pátá ló ń lọ fún mission. Listen, children of God ẹ fetí sí dáadáa o. Èyí tí a ń lọ yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lá ń farada. Ẹ jẹ́ kí n bèèrè lọ́wọ́ yín tí yẹn bá lò 28 days ní missionary field bí èlò ló yẹ kó mú dání pẹ̀lú owó ticket bí èlò ẹ fún wa ní idea 28 days in missionary field how much would you recommend that the person should go with? 3,000. Àwọn ní kó máa mú nǹkan dání yẹn bí ẹ̀dẹ̀ máa ní sọ kankan a máa sanwó hotel ní o. Ó ń lọ Benin ó ń lọ onukùnrin Benin Nàìjíríà
ó máa sanwó, ó máa ra tíkẹ́ẹ̀tì, ó máa jẹun. Kò gbọ́dọ̀ ní kó rù tó bá rù wàhálà ọ̀sẹ̀ iná ojú iná lè máa fi ló bá ti rù ó ti tọ́ màmá ọdẹ náà aṣígun ni. Okay. 5, 8, 14, 20. Kò sí bí Benny Hinn ṣe lè lọ sí Nàìjíríà tó tó 28 days 20,000 tí ẹ recommend kò lè gbé kúrò bí báyìí. Okay, àwa ń lọ. And it's far less than 20, far less than 10, it's even less than 5. If it has to be more than that, nítorí àwọn méjìlá lọ́tẹ́ àti gẹ̀ẹ́sẹ̀ nìkan, nítorí ibi tẹ́mi ń forílé òyìnbó tí a mú lọ kò lè fi síbẹ̀ nítorí security, ibi tẹ́mi lè wọ̀ òpin a lè mú wọ̀ nítorí gbénigbéni. Oh yes, wisdom lèèyàn fi ń ṣe nǹkan, ẹ tún ọ̀pọ̀ yín ṣe, ẹ̀yin náà lolúwa máa lò. You either go, you send, or you disobey. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, ẹ ti fa àṣírí ọ̀rọ̀, ẹ ti fi hàn wá. Ohunkóhun tó mú kí àríyànjiyàn kó máa wá lọ́kàn wa wípé wọ́n tún ti dé pẹ̀lú ọ̀rọ̀ owó, Olúwa bá wí. Ó kì í rọ̀jò owó, kì í ṣe magician. Àpò wa náà ló máa gbà láti mú kówó ìjáde lọ fún iṣẹ́ ìránṣẹ́. Olúwa lórúkọ Jésù Kristi bá wa pàdé. Ọkàn wa ló máa bá pàdé kó tó bá ọwọ́ wa pàdé. Olúwa bá ọkàn wa pàdé. Sọ wá di ọlọ́rọ̀, sọ wá dálábùkún fún. A jẹ́jẹ́ wípé gbogbo ọláyìn àtògo ẹ̀yin la ó fi fún. A sì jẹ́jẹ́ pé a ó lọ́wọ́ nínú iṣẹ́ rẹ. Ilé tó àti afẹ́ kọ́ fún yín, a ó lọ́wọ́ nínú ẹ̀. Ẹ̀mí wa gùn, a ó sì jẹ́ alábùkún fún láti kópa nínú ẹ̀. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Amen. God bless you. Okay, hallelujah. Hallelujah. Ní kílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọ̀tún láti ṣe gbọ́. Okay, hallelujah. Ẹ̀yin Jésù lógo. Ẹ jẹ́ ká tẹ́tí lẹ́sí sílẹ̀ fún àwọn ìfilọ̀ wa. Wọ́n fẹ́ lè ràn mí ṣùgbọ́n máa ṣe. Bàbá dáríjì mi. Mo fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo wa ẹbí Yorùbá Christian Fellowship fún àdúrótì wa fún àjọyọ̀ yìí tí a ṣe ní ọjọ́ Olúwa tó kọjá. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìfẹ́ tí ẹ fi hàn. Irú ire àti ayọ̀ bẹ́ẹ̀ kò ní tán ní àwùjọ wa. Ẹ ṣé púpọ̀. Àwọn tí wọ́n bá wa jọ́sìn ní ìgbà àkọ́kọ́. Ṣá ní ẹnikẹ́ni tó ń bá wa jọ́sìn ní ìgbà àkọ́kọ́? Kò sí. Ẹ jẹ́ ká ó wà. Praise the Lord. Hallelujah. Okay, hallelujah. Hallelujah. Ẹ jí sá kí lórúkọ yín? English. Oh, okay. What's your name, sir? Anthony. You're welcome in the name of the Lord. Please let's shout one hallelujah to welcome Mr. Anthony in our midst. Hallelujah. Kindly wait to see our Father in the Lord after the service. Praise the Lord. Yes, you'll be given a small note to write your name and your number, but wait to see our daddy in the Lord after the service. Thank you. Dágundúró ti oṣù March, oṣù tó ń bọ̀, ọjọ́ kìíní, ọjọ́ kejì àti ọjọ́ kẹta. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi sọ́kàn ká gba iyè ká sì ti palẹ̀mọ́ sílẹ̀. Ìgbé orí yín sókè. Pastor Francis Dare Alade àwọn ni Olúwa yóò lò. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran ètò náà lọ́wọ́. Olúwa wà pẹ̀lú wa. Olúwa sì jẹ́ kó ṣeé ṣe fún wa. Gẹ́gẹ́ bí a ti fi ń lọ service of song fún àwọn bàbá wa olóògbé Elder Jacob Ojo Awẹ́ ní March 16 ní the Apostolic Church ní District Center ní Lindita. Ẹ jẹ́ ká fi sọ́kàn. Then ìfara àwọn lélẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní Iléṣà April 10, 11 and 12. Ẹ jọ̀ọ́ bí a ti ń sọ ẹ jẹ́ ká máa fi àdúrà ran àwọn ọjọ́ wọ̀nyí lọ́wọ́. Wúrà fàdákà tí àwọn bàbá wa máa lò àti ojú àánú ìrìn àjò ààbò Ọlọ́run kí Olúwa kó fún ọ ní ọjọ́ rere kó sì pa gbogbo ọjọ́ náà mọ́.
graduation of Harvest Point School of Ministry, class of 2017 and class of 2018 ní Kútọ̀nù yóò wà ní April 19 and April 20. So èyí fi jẹ́ ká mọ̀ pé àwọn bàbá máa wà nínú missionary trip ní àsìkò yẹn. So ẹ jẹ́ ká máa fi àdúrà ran àsìkò náà lọ́wọ́. Wúrà fàdákà gẹ́gẹ́ bí a ti gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwa náà lọ́lọ́run máa lò. Olúwa yóò pèsè fún wa kí gbogbo wa náà ká sì jẹ́ olóòótọ́. Àwọn departmental prayer and fasting wa yóò tẹ̀síwájú ní Sunday tó ń bọ̀ ní agbára Ọlọ́run. Àwa obìnrin February 17th ní dédé agogo 6 ní ìrọ̀lẹ́, ẹ jọ̀ọ́ a ó wà nínú ààwẹ̀ àti àdúrà. A ó wá pàdé àwọn bàbá ní agogo 6 ní ìrọ̀lẹ́ níbí. Àwọn kan ti ṣe tiwọn, ṣùgbọ́n àwọn obìnrin ló kàn ní Sunday tó ń bọ̀. Àwọn ọmọ wa March 15th àwọn náà ní wọ́n wá pàdé níbí, wọ́n wà nínú ààwẹ̀ títí di agogo 12 March the 15th. Ṣùgbọ́n ní next week ṣé Sunday àbí Saturday ẹ má bínú, àwọn ọmọ wa wọ́n ní field trip tí wọ́n máa kó wọn jáde lọ jẹun. Ṣùgbọ́n wọ́n fẹ́ kí tíṣà wọn fẹ́ kó wà nínú ààwẹ̀, kó débí, kó gbàdúrà, kó tó jáde lọ jẹun. Ẹ jọ̀ọ́ ẹ̀yin òbí, ẹ bá wa kó àwọn ọmọ wa, àti kékeré láti máa fi ń kọ́ wọn. Wọ́n bá ti bẹ̀rẹ̀ sí fi kọ́ wọn láti kékeré, ààwẹ̀ nǹkan kan kò ní jẹ́ bàbàrà fún wọn. Ọlọ́run ó dẹ̀ máa di àwọn ọmọ wa ní àmùrè ni. So níjọ́ Sátidé wọ́n ti mọ̀ pé àwọn ń lọ jẹun, bọ̀tẹ́ jẹ́ kó wà nínú ààwẹ̀ débí báyìí. Olúwa ràn wá lọ́wọ́. Then àwọn bàbá wa ní February 19th, that will be a Tuesday ní dédé agogo 6. Àwọn náà ní ìpàdé àwẹ̀ àti àdúrà wọn níbí báyìí pẹ̀lú àwọn bàbá ní agbára Ọlọ́run. Bákan náà ìpàdé orí ìlà, ẹ jẹ́ ká túbọ̀ ṣe olóòótọ́ láti polongo ìpàdé yìí ní ọjọ́ Sunday ní agogo 6. Pàápàá tí ọjọ́ Wednesday èrò kì í fi bẹ́ẹ̀ pọ̀ ní ọjọ́ Wednesday láti aago 9 títí di agogo 10 ó kù ìṣẹ́jú 15. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa nǹkan tó fi ń kọ́ wa lórí òkè ni wọ́n ṣe olóòótọ́ sí àkókò. Aago 9 a máa bẹ̀rẹ̀, 9:45 a lè ti ṣetán ìjọsìn ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà. Ẹ jẹ́ ká sọ fún àwọn ènìyàn ní òyìnbó. Then àwọn ọmọ wa náà ẹ jẹ́ ká encourage wọn láti máa join. Olúwa ràn gbogbo wa lọ́wọ́. Jésù á gbọ́ àdúrà wa. Bákan náà àdúrà òwúrọ̀ ní agogo 6:30 ní Monday títí di Saturday. Ajẹ́ bí idán ni, ọ̀tun lọ́lọ́run dẹ̀ ń yọ sí wa. Ẹ jẹ́ ká polongo rẹ̀. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà wa. Mọ̀ pé tí àwọn ìfilọ̀ míì bá kó àwọn bàbá fi tó wa létí nígbà tó bá máa ṣe orí ọ̀fẹ́. But ní báyìí gẹ́gẹ́ bí a ti gbọ́, ẹ jẹ́ ká tún ọ̀pọ̀ wa ṣe tí a bá tí ì ṣe, láti mú ọrẹ wa wá. Ọrẹ tá ó gbà lónìí òun ni missionary offering. Ẹni tó bá dẹ̀ ní ìdámẹ́wàá kò dí ìdámẹ́wàá wa lọ́wọ́. Ṣàmù gẹ́gẹ́ bó ti ṣàlàyé fún wa, ọ̀tọ̀ ní ìdámẹ́wàá, ọ̀tọ̀ ní ọrẹ. Ẹni tó bá tẹ̀ tún ní orí ọ̀fẹ́ láti fi ọrẹ síbẹ̀, ẹ fi sí. Ẹ jẹ́ ká fi sí. Bẹ́ẹ̀ bá a ṣe gbọ́ lónìí, abolúwa ṣòwò kan kì í pàdánù. Kò sí ní ẹ bá gbé gègé iye tá à ń gbà lóṣù, iye tá à ń ná kò balance. Iye tá à ń ná ó ju iye tá à ń gbà lọ. Kí la ṣe ń ṣe? Ọlọ́run ló yé. Nítorí náà ní àárọ̀ yìí mo pè gbogbo wa níjà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí àwọn bàbá wa fi tó wa létí. Ẹ jẹ́ kí a tún ọ̀pọ̀ wa ṣe, kí a náwó sí iṣẹ́ Olúwa. Èrè ẹ̀ wà o, a ó sì jèrè ilẹ̀ náà. Ṣé a ti ready? Ẹ jẹ́ ká dìde. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́, ó yá mo fẹ́ kẹ́ ẹ fẹnu rẹ sọ tiẹ̀, bẹ̀rẹ̀ sí ní sọ rán ọrẹ rẹ ní iṣẹ́ ní òwúrọ̀ yìí. Missionary offering ni yóò dé orílẹ̀-èdè gẹ́gẹ́ bí the greatest commission tí Jésù fún wa. Ó ní ká lọ jèrè ọkàn. Kì í ṣe pé ká jèrè ọkàn nìkan, ká make disciple. A fi ọ̀nà ìjọba ọ̀run hàn wọ́n.
Bíbélì ẹ̀ sọ fún wa pé fún gbogbo ọkàn kọ̀ọ̀kan tí a bá gbàlà ìràwọ̀ kọ̀ọ̀kan ń kún adé wa ní ọ̀run. Ẹ jẹ́ ká rán ní iṣẹ́. Olúwa mo bá ọ dòwò pọ̀, má jẹ́ n pàdánù. Ẹ fẹ́ ní rẹ́sọ̀tì rẹ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́. Ẹni tí ò bá ní lónìí ẹ lè tún wá ní next week ó ṣe nǹkan kan. Ṣùgbọ́n tí ìtara yẹn bó bá ṣe ta wá láyé jẹ́, even ẹ lè máa gbé envelope pé missionary offering káàkan máa fi sí. Ẹ má jẹ́ ká dúró dé ìgbà tí a bá máa ṣe ní ẹ̀ẹ̀kan lóṣù. Olúwa á gbọ́ ẹ̀bì àti àdúrà wa. Bí a ti wí kí Olúwa kó fi àṣẹ sí, kí Olúwa kó bùkún fún wa. A ó sì máa yìn ín. Ọlọ́run ògo ni fún orúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jọ̀wọ́ ní kí gbogbo àwọn akọrin àwọn kwaya kan dúró fún ìpàdé ráńpẹ́ lẹ́yìn ìsìn. Ẹ ké hallelujah. A máa mú ara wá síwájú Ọlọ́run pẹ̀lú ijó àti ayọ̀. àti ọrẹ ìtẹ̀síwájú iṣẹ́ ìránṣẹ́ lókè òkun rẹ̀ Olúwa á dá padà sọ́dọ̀ yín a sì yà sí mọ́ fún ìlógo yín ní orúkọ Baba àti ń tọmọ àti ń tẹ̀wé mọ́ ọwọ́ tó mú ọrẹ ìwá lórúkọ Jésù ẹ̀ ní fi sìnkú ọmọ ọwọ́ ìbùkún ni ó dà lórúkọ Jésù gbogbo tí ẹ bá dáwọ́lé ó bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere gbogbo tó dòkú tí ẹ bá ti fọwọ́ kàn báyìí á gba iyì
ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣeun, ẹ jẹ́ ká jókòó. Kan náà màmá wa wọ́n padà lọ sílé ní ọjọ́ Tuesday. Ẹ jẹ́ kí ká dùn pọ̀ láti gbàdúrà nítorí orí afẹ́fẹ́ la wà yìí. Káwọn ará Nàìjíríà má ti lọ rí màmá gan pé ó ti ń bọ̀. So ẹ jẹ́ ká dìde ká dùn pọ̀ láti gbàdúrà fún ìpamọ́ àti ààbò kúrú àwọn ọmọdé láyà àti àlàáfíà. Gbogbo àkókò tó ń lò Nàìjíríà kí ibi má bá wọn. Àwọn tó ń mọ́nítọ̀ èèyàn tó ń gbódì láti Amẹ́ríkà kí ló ń bọ̀ láti Amẹ́ríkà ó lè òní tọ̀ wọ́n lọ. Àwọn agbéni díyelé ènìyàn lórí wọn ò ní rí màmá gbé. Ẹ jẹ́ á gbàdúrà. Jésù Olúwa wa, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Bíbélì ní fi ọ̀nà rẹ̀ lé Olúwa lọ́wọ́ ó sì tọ́ ṣiṣẹ́ rẹ̀. Ìrìn àjò láti Amẹ́ríkà sí Nàìjíríà dọwọ́ ìwọ Ọlọ́run pa ààbò mọ́ fún wa. Ọlọ́run pa ọ̀nà mọ́ fún wa. Ǹbá mọ̀ kí n má lọ kò ní jẹ́ ìpín. Kí lẹ tún wá ṣe ẹ̀bá má wọ ẹdún sàn kò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. Ẹ lọ rí ẹbọ àìsàn ò ní ṣe, ìdààmú ò ní wọlé tán, àwọn agbénipa ò ní mọ̀nà lé, àwọn tẹ́ ẹ̀ dágbére fún tẹ́fílọ́ ò ní mọ̀rìn àjò lórí yín a ò ní dààmú. Jésù Olúwa wa. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run fún ọjọ́ òní tí ẹ mú wa rí, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Lórúkọ Jésù Olúwa pa wá mọ́. Jálẹ̀ ọ̀sẹ̀ yìí Olúwa pa wá mọ́. Àwọn ọmọ yóò lọ léèwé lórúkọ Jésù wọ́n ṣe ń lọ láyọ̀ jẹ́ kan padà láyọ̀. Ibi má jò bá wọn. Ọjọ́ 16 oṣù tó ń bọ̀ ní service ọ̀sán fún bàbá wa Jacob Awẹ́. Lórúkọ Jésù dá ọjọ́ náà sí fún wa. Wọ́n ń lọ Nàìjíríà bí gbogbo ọmọ àtàwọn ọmọ lórúkọ Jésù Olúwa pa wọ́n mọ́. Wúrà àti fàdákàtà ó fi ṣe ẹ̀yẹ fún bàbá Olúwa pèsè. Ojú má jò tiẹ̀ bí ògo ní forúkọ yín Olúwa. Oṣù ìbò láwà ní ti Nàìjíríà Olúwa pa orílẹ̀-èdè náà mọ́. Ogun abẹ́lé ogun àtòkèrè wa lórúkọ Jésù má jò ja orílẹ̀-èdè náà. Ìjọba kíjọba ẹnikẹ́ni tí ẹ fi ìjọba náà lé lọ́wọ́ ẹ̀mí ìrònúpìwàdà tí wọ́n máa fi ṣàánú orílẹ̀-èdè náà Olúwa fi sí ọkàn wọn. Ẹ̀mí olè, ẹ̀mí jìbìtì, ẹ̀mí ìmọ̀tara ẹnìkan ṣo lè dànù. Wọ́n fẹ́ wọn kọ̀ jẹ́ kí ìfẹ́ àti àánú orílẹ̀-èdè kó ṣe wọ́n. Ògo ní forúkọ yín Olúwa. Ẹ ṣé tí ẹ gbọ́ àdúrà. Ra gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ kí o lọ fẹ́ Jésù Kristi Olúwa fẹ́ mọ́ ti Ọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mọ́ kó bá gbé láti sìn àti títí láéláé. Àmín àmín lórúkọ Jésù àmín. Kátó hallelujah mẹ́ta èmi náà fi ohùn mi kí màmá lẹ́yìn mo fẹ́ sọ kí n tó ṣe oore ọ̀fẹ́ tẹ́lẹ̀ ní láti dúpẹ́ lọ́wọ́ yín fún dídúró tí ẹ dúró tu èmi àti ẹbí mi. Olúwa gbogbo ní ọjọ́ náà ẹ fi fẹ́ hàn ó jọ mí lójú púpọ̀. Adélé la bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrò pé kí la ṣe tí pẹ̀lú pé a ò sọ fáwọn èèyàn púpọ̀. Ẹ dúró bí ẹbí ẹ dúró tiwa ẹ jọ wá lójú púpọ̀. Ìfẹ́ àìṣẹ̀tàn lẹ́fi hàn yín lórúkọ Jésù. Iná ẹ̀fẹ́ náà yìí máa jó sí lórúkọ Jésù. Ẹni tí ò ti pé tí ò ti pé sí á tó bẹ́ẹ̀ á jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ti pé sí wọn á ti jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù. Hallelujah mẹ́ta o. Hallelujah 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 ẹ̀yin Olúwa lógo. Ẹ ṣé.